ṣe jáde. I said authority. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùn. By the power and the blood of the Lamb. Gbọ́dọ̀ karùn ni mo fẹ́ kó sàmì sí. And the feet were. Kò sí ibi tí Bíbélì ti sọ láti lọ́jọ́. Nowhere in the Bible. Wípé Esau ni ó ṣẹ̀rú Jacob. That Esau will be the slave to Jacob. Àyànmọ́ Esau ló gbọgbẹ́. But his destiny encounter. Mo rán àṣẹ sí ọ níbi tó wà. I send authority to you where you are. Gbogbo ọgbẹ́ tí àyànmọ́ ẹgbà tó fi bá àwọn ará iwájú. Lórúkọ Jésù, ayérayé wo ọgbẹ́ yẹn sàn. Almighty God, he that was. Gbólóhùn kẹfà. The sixth one. Mi ò mẹni tó ní ọ̀rọ̀ yìí. I don't know the person that wrote this one. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ni àmì ni mo máa fi dá ẹ mọ̀. But I will know you by your amen. Bá kí ilẹ̀ tó mọ́. Before tomorrow morning. Kí ilẹ̀ tó mọ́. Before the day break. Angẹ́lì ataku ti ni yanjú ọ̀rọ̀ ẹni. Then I will say to you. Tí o bá lè ṣàmì, ó yẹ kó dúró ti ọ̀ra. Rẹ́bà lùsùkà tayàlẹ̀. Ọ̀rọ̀ àṣẹ ìkẹjẹrẹ. The seventh word of authority. Ìyẹn ni mo dẹ̀ fi parí ẹ̀. That one I will use it to wrap. Àmì méje tó máa ṣe yìí. Àwọn ará ilé á mọ̀ pé wọ́n ní ẹ̀rí kan. Your people will know that you are the next one line for them. Àmì ìyẹn máa ó máa le ju ẹni tó dúró tì lọ. Amen will be signed. Méje ló dẹ̀ máa ṣe. Ọlọ́run àwọn bàbá wa tí ò dalẹ̀ má jẹ̀ mọ́. God of our father that never been to the covenant. Mo rán àṣẹ jáde. I send authority. Òmìnira súnmọ́ ní fògo ṣòfò. That giant that wears crown glory. Tó máa ń bá ìrìn àjò nínú àdúrà. A journey with you in the prayer. Ibi tí àmì méje yẹn ti dún dà. Where you can send that to the Lord. Lórúkọ Jésù, ikú pa òmìnira yẹn. Amen.